Hallelujah. Hallelujah. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Yóò dára fún wa o. Àánú ò ní fàyè wa sílẹ̀ o. Ìjọ Ọlọ́run ayérayé lẹ́ẹ̀kan sí mo gbé ọ̀gá gba ọpẹ́ àti ìyìn. Ọ̀rọ̀ tí a fi sí mi lọ́kàn rèé, Ọlọ́run bá ọ̀rọ̀ náà jáde. Agbára tó ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ kó darapọ̀ mọ́ ọ̀rọ̀ yìí. Gbogbo ọkàn tó máa wò mí jẹ́ ká ríra wa nínú ọ̀rọ̀ yìí. Àṣẹ iná tó ń pa èké run nínú ayé ènìyàn lórúkọ Jésù yẹ kó wọnú ayé wa lọ. Gbogbo ibi tó yẹ ká ti ṣe àtúnṣe kí ìpè ó tó dún, alágbára ṣí wa lójú síbẹ̀ ká dẹ̀ ṣe àtúnṣe náà ní kankan. Ògo ni fún orúkọ rẹ, Jésù Olúwa wa. Àmín. Ẹ gbọ́, mo mú ọ̀rọ̀ mi ní wákàtí yìí nínú ìwé onísáàmù orí ìkẹrin. Ó pẹ́ tí mo ti ń ka sáàmù yìí o. Àárín yìí ò yé mi bó ṣe yé mi yìí. I just want to share with you. It's a burden in my heart. I was thinking pé àṣẹ ọ̀rọ̀ tó báyìí wà nínú sáàmù yìí. Mo máa ń ka sórí. Ìyá mi ó ti kọ́ mi láti kékeré. Ó ti kọ́ mi. Ìgbà tí mo di ọ̀dọ́ tán mo wá mọ̀. Torí ìyá mi máa like láti kọ́ wa láwọn sáàmù kan ká máa kà sórí. Nígbà tá a ti mọ̀ much nípa Jésù. Wọ́n wò pé it serve as a protection over us. Ìwọ náà kọ́ mọ rẹ. Ẹ̀kọ́ ìwé nìkan kọ́ ni kò kọ́. Ọmọ mi ó mọ gbogbo orin ayé yìí ṣùgbọ́n kò mọ Bíbélì. Tá bá ní wá kọrin church ìkọ̀kọ̀ ní mọ̀ nǹkan ṣùgbọ́n ẹni kọ́kọ́ ní gbẹ́sẹ̀ lé. Ẹni kọ́kọ́ àwọn orin tó yẹ pé gbogbo ẹ̀ ti èmi ò kúkú mọ̀. Àwọn orin tí ò fògo fún Jésù ká lẹ́nu ọmọ rẹ̀ kọ́ wọn ní sáàmù. Let them know how to read psalm before they sleep. Let them read the psalm. Tán bá ti dàgbà tán yóò mọ wọn lára, yóò domi ara, yóò di ẹ̀jẹ̀ wọn, yóò di iná sínú egungun wọn, yóò di agbára sínú iṣan wọn. Ọ̀tá rí wọn á sá. Yes, God will bless you in Jesus' name. Psalm 4 said, "Hear me when I call, O God of my righteousness. Thou art enlarged me when I was in distress. Have mercy upon me and hear my prayer." This is where I'm going, verse 2. "O ye sons of men, how long will ye turn my glory in shame? How long will ye love vanity and seek after listen? And seek after listen, and seek after unrighteousness, and seek after after deceit." I was interpreting my own English. Listen, deceit, unrighteousness, fake things. Yorùbá sọ wípé gbóhùn mi nígbà tí mo bá pe Ọlọ́run òdodo mi tó ní ìwọ ni ó dá mi ní ìdè nínú ìpọ́njú, ṣe ojú rere fún mi kí o sì gbọ́ àdúrà mi. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ó ti sọ ògo mi ní ìtìjú pẹ́ tó, ẹ̀yin ó ti fi asán pẹ́ tó tí ẹ ó sì máa wá èké ṣe. Sámọ̀ ọ̀rọ̀ tá a fi jomi tọrọ lónìí ó kọjú sí ìjọ Ọlọ́run. How long? How long? How long? How long? How long will ye turn the glory of God to vain? Ṣe kí ló dé? Kí ló dé? Àwọn ò ti sọ ògo Ọlọ́run di ìtìjú pẹ́ tó, ẹ̀yin obìnrin. A ó ti sọ ògo Ọlọ́run di ìtìjú pẹ́ tó o tí a ó sì máa wá èké ṣe. Ẹ̀yin ọkùnrin, ẹ ó ti sọ ògo Ọlọ́run di ìtìjú pẹ́ tó tí a sì máa wá èké ṣe. Ẹ wo nǹkan tí ìjọ dà nínú ayé. Ayé ò respect pastor mọ́, wọn ò respect wa mọ́. Because we have turned the glory of God to vain. Tá a bá múra ńgbà míì, ẹ̀rù á bà mí. Lóòótọ́ mo kéré nínú ìgbàgbọ́, at least náà ti lé lógún ọdún. I was small. Ṣùgbọ́n ti lé lógún ọdún tí mo ti rìnrìn àjò yìí náà. Bí ìgbàgbọ́ ṣe rí nígbà tèmi ìgbà kọ́ de léyìí. Bí ìgbàgbọ́ ti rí nígbà táwọn ọmọ bàbá gbà kọ́ lé kúrò dé tá a sọ ògo Ọlọ́run dé ìtìjú. Ìgbé ayé wa wá ń ti Ọlọ́run lójú pátápátá gbà. We are just living a shameful life. Pastor cannot correct members again because of the shameful life a pastor is living. Pastor fọmọ ìjọ lóyún. Ṣé pastor nìyẹn ṣá? Wòlíì náà ó ń tọ obìnrin olóbìnrin lọ́mú. Ṣé wòlíì nìyẹn ṣá? Evangelist náà gbogbo ibi tó bá evangelist lọ pátápátá yóò fọwọ́ kọ obìnrin wálé. Ṣé evangelist nìyẹn ṣá? Àwọn tá a tún pera wa lólùkọ́ náà ìgbé ayé tá à ń gbé, ìbínú, ìrònú, òdì, ìjà. Ògo Ọlọ́run ń bẹ nínú ìjọ ṣùgbọ́n a ti sọ di ìtìjú.
Ọlọ́run ní kí n bí ó tún bí wá nípasẹ̀ ọ̀rọ̀ láàárọ̀ yìí wípé a ó ti sọ ògo Ọlọ́run di ìtìjú pẹ́tọ́. Kí ló dé? Kí là ń wá gan? Kí là ń wá tá a fi ń gbègbè ayé bí eléyìí? Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run in the name of anointing they are committing adultery. Wọ́n ti fi àwọn ọmọ ìjọ wọn sínú ìgbèkùn. A ti sọ ògo Ọlọ́run di ìtìjú. Sátánì wọ́n fi wá ṣẹlẹ́yà. Àánú ìjọ máa ṣe mí o. Ó máa ṣe o. Gone are the days táwọn ẹni òkùnkùn ò dẹ́dẹ́sẹ̀ wọnú ìjọ tí kán wọ́n máa ṣubú. Gone are the days ṣó lè ń gbọdún ìjọ kó gbé nǹkan ni tó bá ṣèṣì wọbẹ̀ tó gbé padà bọ̀, ṣùgbọ́n lónìí kọ́gbà tó gbòyàn sí bẹ́ẹ̀ mọ́ tó ti di tìjú, ó ti dẹ̀gàn níwájú àwọn èèyàn. Wọ́n á gbàgbó inú ṣọ́ọ̀ṣì, wọ́n kó ṣe àánú ṣọ́ọ̀ṣì, kò sí tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ rí nígbà tó rí pẹpẹ gan kú fún ìbàjẹ́. Kí ló dé tá a sọ ògo Olúwa di ìtìjú? Ẹ jẹ́ àpàdà. Àwọn obìnrin ọ̀rọ̀ máa kàn wá o. Mo sọ nínú ọ̀rọ̀ mi lọ́jọ́ sí. Mo ní àwọn éfà mi tún ti dìde. Nǹkan tá à ń wò ó wù wá. Káṣá ti wò ó. Bàbá ti wò báyìí ó ti di tiwa nìyẹn. A sáà fẹ́ wọrú aṣọ táwọn ayé ń wọ̀. Today we cannot differentiate between worldly dressing and a godly dressing. Kí ló dé? Nígbà tí mo wà kékeré, ìmúra la fi ń máa ṣẹ́wó. Ìmúra la fi ń mọ àwọn tí ò wà godly, but today ìrere òkèèrè ó ti gba holy dressing lọ́wọ́ wa. We are dressing and our cleavage will be open. We are dressing that when we come to church we look at it like a tout. Gbogbo ìdí wa wá ràn bọ́nbọ́nbọ́nbọ́n. Kí ló dé? Ògo Ọlọ́run wà láyé obìnrin. Kí ló dé tá sọ ti ìtìjú? Wọ́n ní obìnrin ò pọ̀ níjọba Ọlọ́run. Bó la ṣe fẹ́ pọ̀? When we are dressing like this and our speaking in tongue can never change anything unless we change from within. A sọ pé ọkàn wa ni gbàgbọ́. What is inside you must appear outside. If truly you love Jesus, if truly you want him, ó ní ẹ má ṣe fi ayé àtohun gbogbo tó wà nínú ayé. Ohun gbogbo tó wà nínú ayé, they are going with their lust. Ayé yìí ń lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ẹ mọ̀ torí pé bí èmi jáde ti já lọ́rùn ni o. Èmi náà ti lórí, but God convinced me. Ẹ má dúró. Not everybody is not going to have the grace of conviction. Gẹ́gẹ́ bí pé kì í ṣe gbogbo wa la máa ní grace kó wá kó fara hàn wá ká tó gbàgbọ́. Ó ń fara wọn àwọn kan. Ó ní ohun tí mo bá ti sọ fún ẹnìkan ní gbogbo yín ni mo sọ fún. Á fara ẹnìkan kẹ́ni ẹ lè lọ sọ káàkiri ni. Rí pé ó fara obìnrin ará Samaria yẹn nípa ìpolongo obìnrin yẹn, ẹ̀rú ọ̀pọ̀lọpọ̀ tó wá sọ́dọ̀ Jésù. Holy Spirit can never convince every one of us as a body of Christ. He will pick random picking ló máa ṣe. He will pick one by one out of 100. So that one, when he have confirmation of what God has said, á lọ sọ fáwọn tó kù. Kò ṣeé ṣe. Ọlọ́run kó bá gbogbo wa pàdé bákan náà. The only thing ni wípé á mú kan nínú wa láti bá sọ̀rọ̀. Ẹnìkan ṣoṣo yẹn ló máa lọ sọ kan tójú ẹ̀ rí. So láti convince àwọn tó kù wípé lóòótọ́ nǹkan tọ́lọ́run sọ ó rí. Don't wait until God convince you. He may not convince you till you go to hell. Ìgbé ayé tó ń gbé yẹn, Holy Spirit tó ti ń kọ́. Ẹ rò pé gbogbo nǹkan tó Holy Spirit máa ń dá sí ni. Okay, this abọ́kànlélẹ̀ báyìí. Mo ṣe oúnjẹ síbẹ̀. Ọmọ mi dẹ̀ mọ̀ pé oúnjẹ ló wà ńbẹ̀. Ó wá ṣẹ̀ wá ń retí, ó wá ń pray pé Olúwa jẹ́ kí mọ̀ mi sọ pé oúnjẹ mi ló wà ńbẹ̀. Abọ́ èdè lélẹ̀. I will never see anything. Tí bá máa sọ̀rọ̀ gan ìbínú ni mo fi máa sọ correct ẹ pé ojú ẹ̀fọ́ ò rí náà pé oúnjẹ yẹn wà ńbẹ̀ kó lọ gbé. And there are some things tẹ́mi ní mo ti wò pé ó yẹ ká ti mọ̀. When you are dressing, ó fi ojú mi kún ojú ẹ̀. Ó fi èékánná mi kún ọwọ́ ẹ̀. Ìwọ náà mọ̀ bí pé, and the Bible say we resemble God. Ó ló dá wa ní àwòrán ara rẹ̀. He wants us to be like him. Lóòótọ́ obìnrin ni wá ṣùgbọ́n ó sì dá wa láwòrán ara rẹ̀. Lóòótọ́ ọkùnrin ni wá ó sì dá wa àwòrán ara rẹ̀ ló dá wa. Ẹni tó wà láwòrán Ọlọ́run a ò gbọ́dọ̀ gbé ayé wa bí ère. A ò gbọ́dọ̀ ṣe ohun tó máa múnú Ọlọ́run bàjẹ́. Ọkùnrin mi agẹrun ẹ̀rí bá ẹ̀dẹ̀ mi orí. Kí ló ṣe wá? Irun orí wa asọ́dìdàkudà tó bá jẹ́ wọ lọ́lọ́run. Okay, let me tell you something. Ohun tí Ọlọ́run ò dá mẹ́ nígbà tó ń bọ̀ nílé ayé tó bá dé ọ̀run kò lè gbà lọ́wọ́ ẹ̀ o.
ó lè sọ pé pé local champion ni mí, mo local, mo gbà bẹ́ẹ̀, but kò sí oníwàásù, kò sí irú anointing tẹ́ni yẹn lẹ́ni tó lè convince me about dressing. Godly dressing wà. Dress godly. Ẹ rí owó Ọlọ́run ti kúrò, we are just seeing afẹ́fẹ́ breath of glory là ń rí, we don't see the real glory. We are just talking about ayé Babalọ́lá, ayé Catherine Kuma. Ṣé ìgbé ayé táwọn yẹn gbé làwa gbé? Nígbà tí obìnrin fornication kò jámọ́ kankan ní church lẹ́yìn, adultery, we don't count it to be sin today. Some pastors have preached it to the extent that they have deceived their church member to the extent that they fornicate anyhow. They think that adultery was not a sin again. Divorce is not a sin again. Drinking alcohol is not a sin. Cigarette is not a sin. Yahoo is not a sin. Want to twist the Bible? That was a time last year. The Holy Spirit tells me that. He said, I should not believe any theology. He said, what is the Holy Spirit is teaching is the best. Theologians, they can tell you many things. Ẹ̀kọ́ ènìyàn nìyẹn. Ṣùgbọ́n tí ẹ̀mí mímọ́ is our best teacher. Holy Spirit is the best teacher, is the best corrector, is the one that can discipline you, correct you. And your Bible is the guideline to follow to heaven. Bíbélì láfi ṣèdájọ́ gbogbo wa pátápátá. Not the life of your pastor, not the life of your pastor's wife. Let me tell you, irrespective, God does not respect any anointing, irrespective of any anointing or miracle or wonders you are doing. So far you are not working in line with God, you are not going to meet God in heaven. If God cannot have mercy on Moses, he cried, only mo gbàdúrà, I prayed to God, but God did not answer my prayer for me to enter the promised land. It is only grace that took him to heaven. Satan came for the what? For the dead body of Moses. If not for God, if not for his mercy, with all those things that Moses did, he would have ended up in hell. Ọlọ́run kò respect anybody. Ta ni ẹni wájú Ọlọ́run? Ó ní bí a bá sì rí ẹnikẹ́ni tí a kò korúkọ rẹ̀ sínú ìwé ìyàsọ́sínú ẹnikẹ́ni ló pè. So why are you chasing after vainglory? Why are you chasing after deceit? Kí ló dé tá wá èké ṣe kiri? Kí ló dé tá dúró níbi doctrine tó sandy? Tí ìwàásù bá ti le jù báyìí máa kó church in. It's not good. Ó ní èyí ṣe tẹ́ fi ń wá èké kiri. Èké tó ń wá kiri ló fi máa bọ́ sọ́wọ́ wòlíì èké, ló fi máa bọ́ sọ́wọ́ àwọn pásítọ̀ burúkú, àwọn tó máa anoint ọmọ obìnrin, àwọn tó máa sọ fẹ́ pé àwọn máa bá ẹ̀sùn kó tó lọ́mọ, àwọn tó máa fi bíbélì, wọ́n á fi òdì bíbélì bẹ́ẹ̀ rìnrìn àjò, àwọn tó máa lọ ẹ lọ́wọ́ gbà tó máa sọ yìí kó tó róbó tó bá ti ń wá èké kiri. Torí ìwọ gan èké ni ẹ́, èké ló ń wá. Ẹ má jà sọ ògo Ọlọ́run di asán mọ́. Let's stop wearing all this bad. Ẹlòmíà wear mini skirts. How to dey church gbogbo abẹ́ báyìí náà máa wò everything gbogbo pants nínú church. Kí ló dé tá bẹ̀rù Ọlọ́run? Aṣọ ògo Ọlọ́run di ìtìjú. Obìnrin Christianity, àwọn Yahoo boys, àwa máa toast ọmọ Síónì. Ọmọ Bábílónì, a máa toast ọmọ Síónì. Bó lọmọ Síónì ṣe múra, tọmọ Bábílónì ń tẹ̀lé ní máa ní àwọn believer yẹn ló ń wá mi ò rí godly brother. Ó lè rí godly brother, ìgbé ayé rẹ̀ ò fa godly brother mọ́ra. You can't see godly brother. Ká tó fọ̀, wọ́n ti wọ skirt pé wọ́n ti bọ́ síwájú, wọ́n ti ń kọrin. Jezebel. Spirit of Jezebel is ruling the church today and Delilah. So wà lára wọn kò tètè kúrò. Let's share this message until it gets to those people that need. Let's desist. Why are we turning the glory of God to shame? Only we are the lights of God, but now the church has become darkness. Bí a ṣe ń pọ̀ sí náà ni ìwà ìbàjẹ́ ń pọ̀ sí, torí pé láàárín wa náà ni ìwà ìbàjẹ́ yẹn sí lọ. The Bible say, Bíbélì sọ nínú ìwé Jeremáyà, ó ní láti ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ mi ní ìbàjẹ́ ti kọjá sínú Jerusalem, àwọn ìránṣẹ́ Ọlọ́run torí ohun tá a máa jẹ, ojú kòkòrò olè. A lè sọ òtítọ́ fún àwọn èèyàn mọ́. Leave them as they are. Ṣọ́lọ́run dẹ̀ máa gbà wọ́n bẹ́ẹ̀. They may have name. You may write their name in the book
of your church. They may have their name as a member of your church, but they may not have their name as a member of heaven. A lè má kọ orúkọ wọn sínú ìwé ìjọba àní tó ń bẹ lọ́run, ṣùgbọ́n orúkọ wọn lè wà. Even gan, ó lè jẹ́ orúkọ wọn ló wà níwájú lọ́dọ̀ rẹ̀ tọ́lọ́run ò sì mọ̀ wọn. Ìwọ gan pásítọ̀ bí Ọlọ́run ò mọ̀, you don't know. Let's stand for truth. We are the end time. Jésù lè di at any time. Kò ní gba gbogbo nonsense lọ́wọ́ wa o. Ìgbàgbọ́ ọgbẹ̀fẹ́, ṣé ìgbàgbọ́ tá a pa Pétérù sí náà la gbà ìbá? Mo máa ń wo pé ibo látò wá sí lọ́run gan-an. You are saved by grace. Yes, but let me tell you, if you don't work out your grace, work out your salvation, you end up in hell. There's nothing, once you are saved, you are saved. Once you are saved, you can be safe if you don't live according to the righteousness of God. If you don't live according to the laid down rules and regulations of the Holy Spirit. You say you are saved, you are still fornicating. You are saved, you are still lying. You are saved, you are committing adultery. You are saved, you are 419. You are saved, you are duping other. You are saved, still yet you are an hypocrite. You are deceiving other people. You are saved, you are telling you are backbiting. Ondirikisi, conspiracy among the church. Disunity, you are causing disunity. Ìwọ náà ló máa rojọ́ káàkiri, ó dẹ̀ safe. Adé pa nǹkan mi sí, tàbí kó ṣírun sílẹ̀, kó wọ trouser, kó máa speak in tongue, and you are safe. You are not safe at all. Said, work out your salvation with fear and trembling. Jesus came here to give us an access to the kingdom of God, like you purchasing form, getting admission to a university. If you get admission to a university, that admission God does not guarantee you certificates. You are going to work out your certificate. That is the journey to heaven. That is how the journey of heaven is. Jesus came. He died for us. For us to what? To have access to go to heaven. For us to have access to eternal life. The life we lost, the eternal life we lost in the Garden of Eden. That is the reason why Jesus came back to die, to redeem us from the power of hell, from the power of death. But for us to get to that place where eternal life is, where we are going to enjoy eternally with God, we are going to work it out by ourselves. We are going to live a holy life. We are going to live a consecrated life. We are going to live a sacrificial life. A ó gbé ìgbé ayé wa mímọ́, ìgbé ayé wa òdodo. That is the why Romans chapter 12 verse 1. Ó ní mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará. Ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹ̀bùn ààyè mímọ́, èyí tó ṣe ìtẹ́wọ́gbà, èyí tó ṣe iṣẹ́ ìsìn yín tó dájú. Ẹ̀bùn ààyè mímọ́, ìtẹ́wọ́gbà. O lè mọ̀ ká má tẹ́wọ́gbà ẹ̀. Make sure God accepts you. Pray until He accepts you as a son or daughter. Don't allow anybody to deceive that once you are saved, you are saved. And you will still go back into your dirty sin. Ẹlòmíì wá church ó sì mọtí. Ẹlòmíì wá church ó sì mu cigarette. Pastor ẹ̀dẹ̀ mọ̀ kò sọ nǹkan kan. Kí ló dé tá sọ ògo Ọlọ́run di asán? Kí ló dé tá ń gbégbé ayé asán nínú ìjọ? And we are calling Holy Spirit come down. To where? You pray. Many people blast in tongue. After blasting in tongue, they will still go and masturbate. Lesbianism, homosexual in the church of God. And they pretend as if they are holy. And their pastor is still promising them that they will go to heaven. Fake. You are on your own. So let's go back to God. Let's go back to God. The church is stinking. It's stinking. There is a time I saw a revelation. I was in a big church. People were there. One chasing. Mo wá rí àwa ṣí mi lójú. My eyes was open. A big market. Wọ́n kó àìtàn yẹn jọ. Wọ́n drop refuge. Bí refuge city ni. Dirty things from the market. They are now carrying it. They are carrying it. They are dropping it in the church. As wọ́n máa ṣe ń gbá ìdọ̀tí yẹn jọ nínú ọjà. Wọ́n kò wá sẹ́nu ọ̀nà church yẹn. Ìsìn dẹ̀ lọ. I was mad at them. They don't even bother to. Wọ́n ní kí ni? Wọ́n ní ibi táwọn máa dà sí nìyẹn. When I woke up, I cried. And the Spirit of God told me, said, that is how my church is. The people of the world are now coming with their dirty things to divide the church of God.
when we open we have opened, we have give them an entrance. Please, and I will tell you this, any church you are going, that they are not telling you, they don't remember you about heaven. They are saying prosperity. Oh, what beside we are going to I pray everybody will prosper. But prosperity is not first in the kingdom of God. He said, seek ye first the kingdom of God. That is my cry. I always cry. Anytime I'm going for evangelism, I come back, I say, God, hey, Mama, she mini signboard. You must give me assurance that I will go to heaven. I must finish well with you. Because something money like you, you're to go party. Why are we seeking after vain glory? Glory that will not last. Why are we seeking after unrighteousness? Why are we seeking after fake things? Ororo 10,000. Tí wọ́n tà ní 250 lọ́jà. Bóyá ètò ọ̀dọ̀ ẹ̀dẹ̀ àbí náà ọ̀dẹ̀ ẹ̀dẹ̀ ló dà sí wọ́n tà ní 10,000. Wọ́n làwọn gbé lọ sórí òkè kíní kan rọ́ọ̀sì ni wọn kó ònú ilé wọn. Sẹ́ndì owó sí mo fẹ́ bẹ́ẹ̀ gbà àwẹ̀. Èmi máa sọ fún wọn. Àjọ gbà àwẹ̀ ni o. Tó bá sẹ́ndì owó fún mi, o kàn sẹ́ndì ẹ̀ ni. Ìwọ náà gbọ́dọ̀ gbà àwẹ̀. Tí má ti ń gbà bí ìwọ náà máa gbà lọ́hùn. Má ti ń bẹ ṣèṣe òru bí ìwọ náà ṣe. Ìwọ lógun yẹn ń jà. Èmi á rẹ̀ lọ́wọ́ ni láti jọjà. Ẹlòmíì á máa dúró ẹ̀yin èèyàn náà lọ́nà ẹ̀yin lẹ́ ń pùṣù ránṣẹ́ Ọlọ́run sí nǹkan tó yẹ kó ṣe. Àtàwọn náà sì wá gbé pé nǹkan táwọn náà sì fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n. Irú àwa tá àti ní púpọ̀ báyìí wọ́n máa bu wa láàmú wéè ni. Ọgọ́dẹ̀ ń bọ̀ náà tọ́lọ́run máa sọ wéè fún wa. Á dúró dọlọ́run. Please, out of my nonsense that I'm saying, bring some senses out of there. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ tún sọ ògo mi dìtú. How long will you turn the glory of God to shame? Ìtìjú ń pò mí fún ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìjọ. Wọ́n á tún gbé sórí social media. Blogger kò wá rí nǹkan kan bí ìbá ìjà wa Christian lọ. Christian kan ṣe báyìí, Christian kan ṣe báyìí, ìgbà tí gbé ayé wa táwa gọgọ jìnnà dénú. Ṣé ìwọ náà jìnnà dénú báyìí bó ṣe ń wò mí? Please and please, let's come back to Christ. Let's cry. Ẹ jẹ́ ká ronú ká pa ìwà wa dà. Ẹ jẹ́ ká fọ ọkàn wa ya kì í ṣe aṣọ wa. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Mo fẹ́ parí ọ̀rọ̀ mi nítorí àkókò. Let's go to the book of Joel. Book of Joel chapter 2. Joel chapter 2. If your Bible is with you, you can open it. Joel chapter 2. It says something there in verse 12. Jẹ́ nítorí náà nísinsìnyí ni Olúwa wí, ẹ fi gbogbo ọkàn yíyí padà sí mi, àti pẹ̀lú àwẹ̀, àti pẹ̀lú ẹkún, àti pẹ̀lú ọ̀fọ̀. Ẹ sì fa àyà yín ya, kì í ṣiṣẹ́ aṣọ yín. Ẹ yí padà sí Olúwa Ọlọ́run yín, nítorí tí ó pọ̀ ní oore ọ̀fẹ́, ó sì kún fún àánú, ó lọ́ra láti bínú, ó sì ṣeun púpọ̀, ó sì ronú pìwàdà àti ṣe búburú. Let's come back to God. Let's come back to God. Let's come back to God. Ẹ jẹ́ ká fa àyà wa ya. Ọkàn wọn Ọlọ́run mọ̀ o. What is inside you will surely reflect outside you. And lastly, gbogbo ẹ̀yin tẹ́ bá sọ pé ọkàn ni ìgbàgbọ́ ẹni. Let me use this one as an example for you. This is a Coke, àbí? Bí Coke yìí ṣe wà yìí. Ẹ mọ̀ pé the outside is clean. Kí inú ẹ̀ wọ́n ṣe rọ Coke sí yìí. Kan ti wá tọ̀ sí kan tó rọ Coke sí. Kan ti yàgbẹ́ sí kan tó rọ Coke sí. But the outside is clean. Kan wá gbé fún mi pé mommy, ẹ má bínú, this is your gift. Kí n wá ṣe, kí n gbé báyìí. Gbígbé tí mo fẹ́ gbé báyìí kí n máa gbóòórùn ìgbé àti ìtọ̀ níbẹ̀. Ṣé màá lè mú? Kò ṣeé ṣe. Tẹ́ni yẹn tún wá dìkẹ́tì pé àbíyá torí pé nǹkan báyẹn ti ṣẹlẹ̀ kó tó lọ change ẹ̀. Kó wá tún mú eléyìí tó jẹ́ pé ìgbẹ́ ti rẹ lára bí adìyẹ nǹkan kan, but kí Coke inside ẹ̀ kó neat. Ṣé mo kó yín lè mú? Ọlọ́run ò ní gbàgbàkúgbà lọ́wọ́ èmi àti ẹ̀. Àti inú àti ta wa, òun ló máa ṣe kíni, òun ló fẹ́. Tinú ti ta wa ló nídìí. Ó ní ká pé b'Olúwa ti pé. Ó nílò kí inú wa clean. Ìgbà míì ọ̀rọ̀ ẹnu wa kọ́ ló máa sọ nǹkan tó máa most of the time your appearance matter most. Yorùbá ní ìrínisí ní ìsọni lọ́jọ́. Olóò jẹ́ Christian, ó wọṣọ gbogbo dodo ẹ̀ wá ń ta.
gbogbo ìsàlẹ̀ díẹ̀ gbogbo pàǹtì ẹ̀ náà ń wo ojókòó ní church wọn wo pàǹtì ẹ̀ ó dẹ̀ fẹ́ wàásù sí èèyàn akọ́kọ́ wẹ̀ látòkè délẹ̀ náà fáwọn tó jẹ́sù tó jàjẹ́ sílẹ̀ ọlọ́run ló máa ṣèdájọ́ wọn fi wọ́n lẹ̀ táwọn nìsan ayé ẹ̀ ní kó bójútó kémi náà bójútó ayé mi a gbọ́dọ̀ mọ̀ nínú a gbọ́dọ̀ mọ̀ lẹ́yìn. Go and ask God, how do you want me to dress? Gbogbo àwọn èrò burúkú tó wà lọ́kàn mi àti ẹ̀yẹn jẹ́ ká delete ẹ̀. Ẹlòmíì lè báyọ̀ yóò di 10 years and he's still a Christian blasting his tongue evangelist ọlọ́mọdé oṣù àṣedànù lẹ́ni yẹn ṣe. And there are many vessels some are for honor some are for dishonor. Bó wà nínú ilé náà àgò wà ń bẹ kọ́ọ̀pù wà ń bẹ. There are some specialized vessels for the use of the owner of the house. Àwọn kan wà tá à nílé gbé lọ pálọ̀. Àwọn kan wà ìkòlé náà máa ń wà. Àwọn èlò kan nìyẹn wọn lè mú wọn nínú ilé lọ torí wọn lè jókòó wọn lè dúró nínú ilé. Ṣé wọn èlò tó ní dúró nínú ilé lọ́jọ́ yẹn ló máa jẹ́? Àtèmi àti ànídẹ́ni ìtanù. Èyí ṣe ẹ̀yin ènìyàn ẹ ó tún sọ ògo mi di ìtìjú pẹ́ tó èyí ṣe tí a fi ń sọ ògo Olúwa di ìtìjú tókùnrin náà wà ń bẹ̀ o. Àti ń lu tí wọ church ń sìn wọ́n ti ń dread wọ church ń sìn wọ́n ti ń tìǹtì wọ church ń sìn ìgbàgbọ́ ìsìn ti gba gbogbo ẹ̀ láàyè ọlọ́run ò dẹ̀ nígbà lọ́wọ́ wa fún mo gbàdúrà ò ní ṣàṣedànù àtèmi àti ẹ a ó rí ibi dé sí ní ìjọba ọlọ́run. Please ẹ gbà yẹ̀wò. I'm not talking alone about dressing. I'm talking generally. Dressing ló kò common sí ni. I'm talking generally. Ẹni tí ò lè gbàyàn mọ́ra cannot hospitalize another person. Àlejò ṣíṣe ẹlòmíì ò mọ̀ ṣe. A ní me and my family ni mi ò fẹ́ àlejò. Ẹlòmíì ò lè ṣàánú fọ́mọnìkejì. Ó dẹ̀ pé rẹ̀ ní Christian ó dẹ̀ lọ sọ́dọ̀ ọlọ́run ó fẹ́ parí ẹ̀ pẹ̀lú ọlọ́run. Bọ́n ànáàsì jù bẹ́ẹ̀ lọ ní church pé wọ́n nídìí nǹkan ẹlòmíì àfi sọ́wọ́ kò dẹ̀ nígbà kò ní ṣe kíni kò ní fi sílẹ̀. Àwọn míì wọ́n á gbé mọ́tò wá church òun nìkan ìyàwó àtàwọn ọmọ méjì á dẹ̀ rí àwọn kan tó ń fẹsẹ̀ rìn kò ní lè endeavour láti fi wọn sọ torí aṣọ tó ń wọ dọ̀tí nínú mọ́tò rẹ̀ máa wọ orí ìgbà tó bá kú máa gbé mọ́tò yẹn lọ. Mo máa ń sọ pé in our ministry tá a bá ní olówó kan ń bẹ tí ò bá ti lè help others out of the ministry tí ò bá ti lè submit to God the lordship of God let that rich man out and get out with his money. Àwọn ìránṣẹ́ ọlọ́run náà tó jẹ́ wípé àwọn olówó nìkan là ń bójú tó ẹni tí ò bá ti lówó àbójútó á mà bí wá o àtolòṣì àti tálákà àtọlọ́rọ̀ àtolówó àtoníbùkún àti aláìsàn òun la máa fi wá ṣolùṣọ́ àgùntàn lé lórí. We must balance everything. Ẹni tí ò rí nǹkan kan fún wa lẹ́nu ó mà lè rẹni tó máa sponsor wa lọ́la. We must balance everything. Àmì ò fojú kan ọmọ láìsí èèyàn. I'm not praising myself o. Bí mo bá ṣe máa dá olówó lóhùn náà ni màá ṣe dá tálákà lóhùn o. Torí mi mọ èmi kọ́ ló ní destiny ẹ̀ ọlọ́run ló mọ ibi tó ń lọ láyé. Ẹlòmíì you will look down on person because that person did not give you anything. It's not good. Pastor mi ò lè bọ́ ọmọ ìjọ kò lè báyàn gorí òkè kò lè báyàn gbàdúrà á ní I'm not called for that. Kí ló wá kọ́ọ̀lù enjoyment máa enjoy wá jìyà ètò bá yá. Ẹ̀yin èèyàn mi ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní ìfẹ́ lọ ṣùgbọ́n afẹ́fẹ́ ò ní fẹ́ ilé nínú ayé. Please subscribe to my YouTube channel. I'm on TikTok also. I'm on Facebook also. So for prayer and counseling, if you want to know more about Christ, if you want to pray, my own is to pray is God that answer. My own is to pray is God that answer. I'm not the owner of the work. God is the owner. Ẹni bá ti sọ fún pé máa ṣe ẹ̀jẹ̀ àbíbá wo ló ti ń ṣe o. Olúwa ló ní agbára o. Even Baba Adébóyè tó ké pe Olúwa, my father says it's God that did this, not Baba Adébóyè. We are just there as an instrument in his hand to glorify his name and to show forth his power, to show forth his mightiness and peculiarity and light to this world. So, if you call on me, God is going to answer you, not me. I used to say it. If you say you want to see me, I may disappoint you. But see that God that I'm serving, that called me, and you will surely see that God in the name of Jesus. Once again, whatsoever you are passing through, the mighty name, in the mighty name of Jesus Christ,
there will be an end to it in Jesus' name. There will be a solution for you in Jesus' name. Every question you are asking in your heart, the Lord will give you an answer that will give you open testimony in the name of Jesus. Gbogbo tó ń pa ẹlẹ́kún ní kọ̀ọ̀kan yẹn, ó máa mú ẹ̀rín gbàgbà wá fún ẹ lórúkọ Jésù. Gbogbo àwọn ẹlẹ́tàn tó yí ọ ká yẹn, the Lord will expose them. Ọwọ́ wọn nínú ayé rẹ, Ọlọ́run á gbẹ́ dànù lórúkọ Jésù. Gbogbo kòtò tá a ti gbẹ́ nítorí tiẹ̀, bólúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, arúgbó ọjọ́ yóò dìpa lẹ́nìí. Gbogbo ẹni tó sọ pé kò fò kó nìṣó, ẹni tó ń lálàyé nígbà gbogbo, òmìnira tó ń rí nígbà gbogbo yẹn, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ń bẹ, lórúkọ Jésù lónìí, òmìnira náà ṣubú níwájú rẹ̀, kó kọjá lọ síbi tí ó kàn. Ìpele tó kàn, á fún ọ ní kọ́kọ́rọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ló máa rí. Jésù Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Thank you very much. I am Evangelist Ruth Oduleye, Heaven's Vision Online. My phone number is 08166255649. That's my WhatsApp number. God bless you. Thank you.